fajimọ ti wa n gbogbo gba adupẹ àwọn apá ọdún tí wọn mú wa kiri tọba iṣẹ ọlọrun yẹn rẹ tọba kí wọn apáṣẹ ní lasbon wọn tíráìkì wọn ṣe ń kó jẹ wá báyìí náà náà lọ náà bọ náà jẹ náà já àwọn tó mú ọkà wà fún lọ ṣe gbà fún wa. Àyà ti travel and tours láàyè àgbàlagbà náà ni àná ló ní ká máa nìṣó sí wàhálà gbogbo àti àwọn pátápátá ọlọ́run gbàdúrà wa o ọlọ́run ní dojú tí wa o kò ní ṣe ibi ilé ìwọ ẹnì kọ̀ọ̀kan yìí lágbára lọ ẹni tọ́lọ́run ti ṣe rọrùn fún ìrọ̀rùn rẹ̀ ó máa lékún sí ẹni tó kù díẹ̀ káàtó tó wò kébùn ṣé ń wo yìí wọ́n lágbé alájẹ pẹ̀lú wá sí ìwọ̀n ní ọgbẹ́ dání kọ́lọ́ ń ṣàánú ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fún ọlọ́run ọ̀rọ̀ àjẹjẹ Alhamdulillah.
je sais pas, elle a raconté ce qu'elle a Okay, well, sure. How about you? Mashallah. Allah.